pẹ̀lẹ́ o Ògún alákáayé ọ̀sìn ìmọ̀lẹ̀ Ògún aládàá méjì òfi ọ̀kan ṣánko òfi ọ̀kan yẹ̀nà ọjọ́ Ògún tòkè bọ̀ aṣọ iná ló mú bora ẹ̀wù ẹ̀jẹ̀ ló wọ̀ Ògún ẹ̀dùn olú irin àwọn wọ́nyẹ òrìṣà tí búra rẹ̀ sán wọ̀nyí wọ̀nyí Ògún onírè alágbára amúwọdò Ògún sì la omi lọ́gbọọgba Ògún ló ní ajá òun ni apajá fún onílé ikú ọlọ́dẹ̀dẹ̀ màrìwò Ògún ọlọ́nà ọ̀la Ògún agbẹ̀ojú oko ríro lọ Ògún gbèmí o bí ó ṣe gbé akínwúrò